Iwori Otua, Iwori wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún kẹ̀kẹ́ tí sọmọ olómijò. Iwori wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún kòtò tí sọmọ olómijò. Iwori wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún ìgò bìrìbìrì tí sọmọ kẹyìn wọn léńjé. Wọ́n ní wọ́n kára lẹ̀ ẹbọ ni kí wọ́n ṣe. Ìgò nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ. Ẹni tí a bá dá Odu Ifa Iwori lọ́tún, ọmọ Otua ní ọwọ́ òsì fún. Ifá ní ẹni yìí ọlá o. Ifá ní kó rúbọ kó lè bá àdépò ọlà. Àwọn mẹ́ta kan nu tí Ifá yìí ń bá wí. Ifá pé ayé ń bu ẹnu àtẹ́lù wọn. Ẹbọ kí wọ́n lè bá àṣàṣeyọrí. Ẹni kí wọ́n mọ̀ rú. Olómìjò tí í ṣe bàbá wọn olóyè ni. Ó dàgbà ó dògbó ó rebi àgbáre. Ni wọ́n bá ń wá ẹni tí ó lédùn oyè. Ẹni tó bá sì máa jó tó lè jógorí awọ ni wọ́n fi lédùn oyè. Kẹ̀kẹ́ tó jẹ́ àkọ́bí olóńjó. Ó ní gbogbo ayé ti mọ̀ pé ijó jíjó ẹ̀bùn tó lódùmarè bóun ni. Òkòtó òun náà ní ijó jíjó ọ̀rọ̀ òun lọ́rùn púpọ̀. Ìgò nìkan ló lórí òun ògbó, òun nìkan ló kó wọn ẹbọ́lẹ̀ ńlórúbọ. Kẹ̀kẹ́ fẹ́ bọ́ sálọ, Òkòtó fi ẹbọ sálọ. Ẹni tí a bá dá Odu Ifa ìfúnfá pé kó má gbójúlé agbára, kó má gbójúlé ọgbọ́n inú, kó má gbójúlé èmi mo lè ṣe èmi mo dáa tó báyìí kó lè bá àṣàṣeyọrí ni. Nígbà tí ọjọ́ tí wọ́n dá pé Kẹ̀kẹ́ bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù fún. Ó jó bìrìbìrì ọ̀rẹ́. Ó dúró kò rórí awọ́gùn. Òkòtó náà bọ́ síta ó fẹsẹ̀ wálẹ̀ bìrìbìrì ọ̀rẹ́ kò rórí awọ́gùn. Ìgò nìkan tí ó jẹ́ ọmọ akẹ́yìn wọn tí ó mọ̀ jó. Àmọ́ torí pé ó rúbọ, èṣù ní ògbómọ lọ́dàfà kan lọ́pọ̀ ọ̀nà sún. Wọ́n ní ta ló sún kàn mọ́ ló sún kan ìgò bìrìbìrì. Wọ́n ní sóru ń bí òru. Wọ́n ló rù. Ó ní ẹ ò nínà láàmọ̀ bí fa ti ṣe. Báyìí ni ìgò ṣe bọ́ síta. Ìgò ń jó tó bá ti rẹ ìgò. Ìgbàngbàn yóò gbé ìgò dìde títí tí ìgò fi jó tó fi kun orí awọ. Ìní wọ́n bá mú ìgò tí ń ṣe ọmọ akẹ́yìn wọn, wọ́n fi lédùn oyè. Gbogbo àwọn tí wọ́n rò pé alágbára làwọn, tí wọ́n rò pé àwọn lẹ́bùn ijó, báyìí ni wọ́n ṣe di èrò ẹ̀yìn. Wọ́n pé kí eléyìí ọmọ gbójúlé ìmọ̀ tó ní, kó má gbójúlé agbára tó ní, kó má gbójúlé owó tó ní, ètùtù ìní kó gbójúlé kó sì kọ́ rẹ̀ nílẹ̀, kó má wò pé àfẹ́mí ìfà pé yọ́ la o. Ọwọ́ atan ìjó ni ìgòǹjó ayọ̀ níyọ̀ ìyàwó awóyin fá. Ifá ń yẹ Elédùmarè ọba ìyẹn àwọn Ìwòrì wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún kẹ̀kẹ́ tí sọmọ olómijò. Ìwòrì wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún kòtò tí sọmọ olómijò. Ìwòrì wotu pẹ́rẹ̀pẹ́. Adébáfún ìgò bìrìbìrì tí sọmọ kẹyìn wọn léńjé. Wọ́n ní wọ́n ká akímalẹ̀ ọjà rẹ̀ bọ ni kí wọ́n ṣe. Ìgò nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Ìjẹ́ tó bá jà kọ́ rẹ̀ gó. Ògbìgbọ̀n ẹ tún gbògbọ̀n fún mi. Ìgbàǹgbọ̀n ìkóòkóso tìdíbọ̀gbẹ́. Ọ̀tànjú rárá sólóko. Adébáfún gbẹ ẹranko tí ń bá gbẹ ẹlẹ́yẹ sọ̀tà. Ìkóòkóso tìdíbọ̀gbẹ́. Ọ̀tànjú rárá sólóko. Adébáfún gbẹ ẹlẹ́yẹ tí ń bá gbẹ ẹranko sọ̀tà. Ẹbọ wọn ni kí wọ́n ṣe. Ìgbẹ́ ẹlẹ́yẹ nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ. Ìgbẹ́ ẹlẹ́yẹ ò lè jà. Òun ni wọ́n fi ń ṣẹ́gun gbẹ ẹranko. Ẹni tí a bá dá Odu Ifa Iwori lọ́tún, ọmọ Otua ní ọwọ́ òsì fún. Ifá pé kí eléyìí ó ṣọ́ra lórí ọ̀rọ̀ ẹnu. Bẹ́ẹ̀ kó máa sòtítọ́, kó jẹ́ olóòótọ́. Kó sì rúbọ ṣẹ́gun ọ̀tá. Ifá pé ọ̀tá pọ̀ fún. Ifá pé ogun ọ̀sẹ̀ èrè òde. Kílé iná ọmọ gbójúlé agbára, kó má gbójúlé pé mo lẹ́nìkan tó lè gbà mí lẹ̀. Ifá ni kó dìrọ̀ mọ́. Ifá pé Ifá lónímọ̀gbà tí gbani. Ẹ̀rí ń gbẹ ẹranko àti ìgbẹ́ ẹlẹ́yẹ
àwọn ni wọ́n jọ ń ṣọ̀tá wọ́n ní kí àwọn méjèèjì ó rúbọ ìgbẹ́ ẹranko fi ẹbọ sálọ wọn ò rúbọ torí agbára tí wọ́n ní ìgbẹ́ ẹlẹ́yẹ àwọn olórí àwọn ògbó wọn kó wọn ẹbọ lẹ̀ wọ́n rúbọ tán ìtàjẹ ìtàdógún tí ifá ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún wọn bó ṣe di pé ìgbẹ́ ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ sí ṣẹ́gun ìgbẹ́ ẹranko nù fápẹ́ ní òun ọbẹ̀ nìyí ṣẹ́gun pápá àárín ọ̀tá tó wà òun pápẹ́ ẹlẹ́dàá ẹ̀ òun fá àtàwọn tó láyé ni wọ́n bá ṣẹ́gun bẹ́ẹ̀. ọwọ́ atan ìjó ni wọ́n ń jó ayọ̀ wọ́n yọ wọ́n yan wa wó yin fá. ifá yẹn Elédùmarè ọba ìyàn àwọn ìkó òun kó sótìdí bọ́gbẹ́. ọ̀tànjú rárá sólóko adífáfúngbẹ́ ẹranko tí ń bá gbẹ ẹlẹ́yẹ sọ̀tá. ìkó òun kó sótìdí bọ́gbẹ́. ọ̀tànjú rárá sólóko adífáfúngbẹ́ ẹlẹ́yẹ tí ń bá gbẹ ẹranko sọ̀tá. ẹbọ wọn ní kí wọ́n ṣe wọ́n ti gbẹ́bọ níbẹ̀ wọ́n rúbọ ìgbẹ́lẹ́yẹ ò léjà òun ni wọ́n fi ń ṣẹ́gun gbẹ ẹranko Ìwòrì wotu pẹ̀rẹ̀pẹ̀ adébáfún kẹ̀kẹ́ tí sọmọ olómijò ó dijó dayọ̀ pẹ́rẹ́wú kẹ̀kẹ́ dé ọmọ olómijò ọ̀rọ̀ ó dijó dayọ̀ pẹ́rẹ́wú ó wá mú yẹ̀rẹ̀ ń fi sọkún pín pẹ́tọ́ lanu orin kìíní ń kun ó dijó dayọ̀ pẹ́rẹ́wú o ọ̀rọ̀ àwádìjọ́ dayọ̀ pẹrẹwu kẹ̀kẹ́ dé ọmọ olómijò ọ̀rọ̀ àwádìjọ́ dayọ̀ pẹrẹwu. ẹni tí a bá dá Odu Ifa Iwori Otua ní ọwọ́ òsì fún Ifá pé kélé yìí ó rúbọ kí n gbogbo tí n bá ń dáwọ́lé kó lè bá a máa yọrí ṣeré káyó lè bá a máa gbá tiẹ̀ kóhun rẹ̀ ọba àmọ́ kòrò létí ayé kí gbogbo ohun tí n bá ń ṣe kó lè bá a máa já sí àṣeyọrí fún kórúbọ àṣeyọrí kórúbọ iyì kórúbọ ìbùkún Ifá pé ire gbogbo Ifá pé ń bẹ fún ẹni tí a dá Ifá yìí fún tàbí ẹni tí ó bí. bàbá rẹ̀ rú àṣẹ tún ní adébá fún wòrì tí lọ rè ra Otua lẹ́rú ìgbà wòrì rẹ̀ Otua lẹ́rú ire gbogbo ti dọ́wọ́ wo ẹni tí Odu Ifa Iwori lọ́tún ọmọ Otua ní ọwọ́ òsì bá bí Ifá pé gbogbo ohun tí eléyìí bá ti fẹ́ kó rà gbogbo ohun tó bá ti fẹ́ ṣe kó máa béèrè sí kó má bàa tòkùnà kó máa béèrè sí kó má bàa ṣòwò ṣọ́ọ̀tì kó máa béèrè sí kó lè bá a máa rọrùn fún. ẹ̀rí Ìwòrì òun ló fi ọ̀kan ló fi kún èjì Otua tóun fẹ́ lọ́ọ́ rà lẹ́rú òun rí èrè ńbẹ̀ òun ò ṣòwò ṣọ́ọ̀tì ohun gbogbo tóun dáwọ́lé lórí ẹ̀ ó yọrí síre iná ní dáfá sí. ìgbà tí wọ́n gbé fájànlẹ̀ àrí Ifá méjì àrí ọmọ Ìwòrì lọ́tún ọmọ Otua ní ọwọ́ òsì wọn lóhun tó fẹ́ ra nǹkan rà pé oore wà ń bẹ̀ kó ṣètùtù kò sì jiyàn ó ṣètùtù ó sì débi tó ti ra Otua ó ra Otua lẹ́rú tán ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní tùbà ó bẹ̀rẹ̀ sí ní tùṣẹ́ fún. ọwọ́ atan ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó owó Ifá yẹn Elédùmarè ọba Èdùmàrè nìkan ní ọ̀lẹ́yìn àfihàn fún níwọ̀n àyìn rẹ̀ lálàdé ọ̀run ìyẹn àwọn bàbá rẹ̀ rú àṣẹ tún ní adébá fún wòrì tí lọ rè ra Otua lẹ́rú ìgbà wòrì rẹ̀ Otua lẹ́rú ire gbogbo ti dọ́wọ́ wo Ifá pé bóun ṣe ń pèrè ajé ló ń pèrè ìṣẹ́gun ló ń pèrè àyíká wà bẹ́ẹ̀ ló ń pèrè àṣeyọrí fún ẹni tá a dá Ìwòrì lọ́tún ọmọ Otua ní ọwọ́ òsì fún Ifá pé kí eléyìí kó máa bọ Ifá ń bẹ̀ dáadáa tó bá jẹ́ ni tí kò tí ì nífá ni Ifá pé kó gbìyànjú kó ṣẹ́ Ifá kó sì tẹ̀ Ifá pé ayé ọ̀yẹ́ o ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ kí eléyìí wá tọ́jú àwọ̀ ńlá kí wọ́n bá fi ṣe àkóṣefá níhà àti bẹ̀rùn Ifá pé kí n ṣe ẹ̀là mọ́ ìbọrú ẹ̀là mọ́ ìbọyè ẹ̀là mọ́ ìbọ ṣíṣẹ́.